Lẹ́yìn ìgbà tá a ti sọ̀rọ̀ nípa àwọn ọlọ́pàá agbègbè tá a mọ̀ sí àwọn special constabulary officers tí wọ́n bojú ara wọn jẹ́ níwájú obìnrin ọmọ Netherlands tó wọ Nàìjíríà yìí. Ẹ jẹ́ á fìgbà yìí ká fi dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá àtàwọn immigration àti gbogbo àwọn tó jẹ́ àwọn law enforcers tó pàdé nígbà tó ń kọjá lọ. Gbogbo wọn náà gbìyànjú tán jẹ́ kí arábìnrin yìí kó rí orílẹ̀-èdè wa dáadáa yàtọ̀ sáwọn tán béèrè owó lọ́wọ́ rẹ̀. Eléyìí ó jẹ́ ohun ìwúrí fún wa. Ẹ já gbọ́ nǹkan tí ọ̀gá ọlọ́pàá yìí sọ. Hi. How are you? A white woman. I'm fine, how are you? Are you enjoying my company? I am, yeah. Thank you. Okay, thank you. Ẹ̀yin náà gbọ́ bí bàbá mi bó ṣe dá arábìnrin lóhùn, inú tiẹ̀ náà sì dùn bí ọkùnrin ṣe dá lóhùn. Òun ni kọ́kọ́ àwọn míì náà wà tàn ṣe bẹ́ẹ̀, àmọ́ mo nífẹ̀ẹ́ sí tọkùnrin yìí dáadáa. Ẹ já gbìyànjú ká tẹpamọ́ṣẹ́ wa, ká má bojú ara wa jẹ́, ká jẹ́ kí ìlú wa kó gbọ́ àwọn èèyàn wa. Ẹ ṣeun o.